nínú oṣù kẹta ọdún 2025. 5 March 2025. Ni bàbá ń sọ̀rọ̀ lórí world media yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Àṣẹ Èdùmàrè. Àṣẹ o. Àṣẹ o. Ẹ lọ get ready. Ẹ lọ get ready. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ọmọ odò àdédé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ọmọ odò àdédé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ọmọ odò àdédé. Ṣé gbọ́ tí bàbá sọ? Kí gbogbo wa rẹ́dì. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ṣé gbọ́? Ìwọ ni Koiki Media. ìmọ́lẹ̀ Ṣé gbọ́? ògo Wa la gbọ́dọ̀ jáde. adúláwọ̀. Ẹ̀gbọ́n tí bàbá Akintoye sọ. Èní ni ọjọ́ karùn-ún nínú oṣù kẹta ọdún 2025. Ọmọ odò àdédé, 5 March 2025. bọ́ sípò ẹ̀tọ́ Ni rẹ. bàbá ń sọ̀rọ̀ lórí world media yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Àṣẹ Èdùmàrè. Ìwọ ni Àṣẹ o. Àṣẹ o. ìmọ́lẹ̀ Ẹ lọ get ready. Ẹ lọ get ready. ògo adúláwọ̀, ọmọ odò àdédé, bọ́ sípò ẹ̀tọ́. náà pè mí. Today is 25. No. Ọmọ odò àdédé, February bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Bàbá Èkìtì baálé gbogbo èyí. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ọmọ odò àdédé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀. Mo kí ẹ má gbé kárọ̀. Ọmọ odò àdédé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ Bàbá Èkìtì baálé gbogbo èyí. ògo adúláwọ̀, ọmọ odò àdédé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ọmọ odò àdédé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Mo kí ẹ Mass B, Freedom for Igboho program ẹni mo wò tó rún fi gbé mi lọ lánàá. Máa báṣẹ lọ. Yoruba nation not going back. Igboho must be free. Unfreeze his account and leave him alone. Ọmọ odò àdédé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ẹgbẹ́ wọlé share button. Ìwọ ni
ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa lọmọ Yorùbá, a kí yín, a kí àlejò. A very good morning and welcome. It is exactly 1:15 from London. Níbi tí mo ti ń gbé ètò yìí wá. Let's bring my face in, but let's start with our anthem. Kò sọ́run sẹ́, ẹ bá ti ń sùn màmá jí yín pé ẹ má gbàgbé Ìgbòho pé wọ́n gbọ́dọ̀ unfreeze account ẹ̀, wọ́n gbọ́dọ̀ fi sílẹ̀. Ìgbòho kì í ṣọ̀daràn, kò kì í ṣe criminal. And we will continue to shout on top of our voice. Tí gbogbo ọmọ Yorùbá bá ti ń sùn, àwa màmá jí yín ni. Ìgbòho must be free by the current administration. Kò ń ṣe terrorist. Gumi ni terrorist. Let them go and look for Gumi and leave Ìgbòho alone. Because Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ẹ fi account ẹ̀ sílẹ̀ kó lè rí owó ná. Ó nílò owó kó fi tọ́jú ìyàwó àtọmọ. Kò kì í ṣọ̀daràn. Ẹ bá wa fi Ìgbòho wa sílẹ̀. Ìgbòho ìṣà, Ìgbòho Elédùmarè. Ìgbòho Elédùmarè. Ìgbòho Elédùmarè. Aṣẹ́mẹ́tò bọ̀ ni tó bá ti sùn kó dìde, kò sọ́run sẹ́. Tẹ́ bá ti ń sùn màmá jí yín. Màmá fi program mi jí yín torí àsìkò tíyàn ń sùn kan lélẹ̀. A ti wà lójú ogun báyìí. Fúlàní pa wá lójoojúmọ́. Ẹ máa dijú, ẹ máa lajú. Tó bá sùn àsùnpara, Fúlàní pa ènìyàn tílẹ̀ tó mọ́. Koiki Media, ṣe mọ rétò ni, ń bọ̀ àti ìdè. Yoruba nation, no going back. Yoruba nation, àwa la ní o. Kò kí ń ṣe politics. Kò ń ṣe ẹgbẹ́ olóṣèlú. Tó bá máa darapọ̀ mọ́, wàá ṣiṣẹ́ takuntakun fún ni. So that a lè mọ̀ pé lóòótọ́ ò ń ṣiṣẹ́. Ìgbòho kì í ṣe criminal. Àwọn criminals wà nínú Nàìjíríà, àwọn olóṣèlú yín. Àwọn ni criminals, àwọn olè. Àwọn ni ọ̀daràn. Jẹgúrújẹrá. Àwọn ni jẹgúrújẹrá. Tẹ́ bá ń gbọ́ jẹgúrújẹrá, àwọn olóṣèlú ló ń pè bẹ́ẹ̀. Àwọn ni jẹgúrújẹrá. Ìgbòho is a philanthropist, a businessman. Òun yàtọ̀. Ẹgbẹ́ òun sókè, mò ń bọ̀. Wow. And welcome to the beautiful show that most people are always waiting for. The international media, the one that takes you around the world. Good morning, Mr. Adebayo Okikiola Emmanuel. Mo kí ní Dublin. Mo kí bàbá mi Ogbara. Mo kí ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. Just share the program. Ẹ yé má bẹ̀rù. Some of you, if you have a family, you must say Yoruba nation. Is it not for the benefit of your family? Your family that doesn't have a clue what is happening inside Nigeria. They about to share, they will know what is happening.
Aṣemẹ́yẹbọ̀ lápò ní àìtí ìbẹ̀rẹ̀ ètò. Mo kí gbogbo èèyàn wa. Yoruba nation, no going back. Yoruba nation for life. A very good morning and welcome as we move towards Aziz Shakiru. Good morning. Oni Awe Mukinyi. I'm still setting up my last platform before we kickstart. So bear with me as I am still putting things together. Mokowa intimole fún ta mama fi ṣeré ọwọ́ kó tó di pé adébẹ̀. Ó rà pé fídíò lè mọ̀ bí ó ṣe wà nínú bẹ̀. All right, let's listen to this. Eléyìí là ń pè ní tó bá mọ̀ ló mọ̀, tó bá mọ̀ ò mọ̀ ní. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation must stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation must stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ emeritus Professor Adebanji Akintoye yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tẹ̀lé lórí gbogbo ọmọ Yorùbá àtọ́bá ń jẹ Yorùbá àti ìjòyè wọ́n láwọn ọ̀faramọ́ kí Fúlàní máa jí wa gbé wọ́n máa jẹ oko wa kọ́ máa dà wá láàmú. Agbógun má ti di akọni nínú ìyàwó. Akọni tó ń yọ ní léwu tó ń gbá ní sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Mo mẹ́wé mo mẹ́kò mú olóògùn tó ń jẹ. Níwọ̀n bá ní ó ṣe níwájú ìbò
ẹ jẹ́ a jáde ẹ máa bọ̀ ń ta ká ṣe kí ni o kàtúyàyà let's come out and showcase ourselves kò yẹ yín ẹ̀yin. ọmọ ńlá mo gbé mú Sunday Ìgbòho ṣá owó bàbá dá mi bóyá tí mo bá ní Ìgbòho ṣá ẹ sọ fọkùnrin ogun ọmọ májàsọlá ìjàgbá yìí. gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú lápárapọ̀ dá dúró Yorùbá nation will stand. gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú lápárapọ̀ dá dúró Yorùbá nation will stand. à ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ emeritus Professor Adébanji Akintoye yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. tẹ̀lé lórí so gbogbo ọmọ Yorùbá àtọ́ba ilẹ̀ Yorùbá àti ìjòyè wọ́n láwọn ò faramọ́ kí Fúlàní máa jí wa gbé wọ́n máa jẹ oko wa kọ́ máa dà wá láàmú. agbógun má ti di akọni nínú ìyàwó. ẹgbẹ́ kò Sunday mi. akọni tó ń yọni léwu tó ń gbani sílẹ̀ lójú ogun. òun náà pè lálágbára. mo mẹ́wé mo mẹ́bò mo. Mo kí wa pé káàárọ̀ lẹ́ẹ̀kan sí exactly 4:30 a.m. from London, from my small little studio that we have been operating in the last 5 years. Good morning and welcome. Please click the share button and bring somebody in as well. Bring your enemy in, bring your friends in, and let them come and enjoy. My voice is mute because I purposely mute it because it don't play in the background. My voice should be back now. I don't play intro. I mute my voice, but I can be dancing. Moki Mr. Adams, Olamilekan, good morning. I just woke up not too long, and tabati jiamaji bomo Yorubani. As long as I am alive, I will wake you up. My notification will come to you. If you cannot get my notification with 3 YouTube channels, then you must be having some issues surrounding your own side. Einike monte mache, so that ki elifi padà wá sí láti lè máa rí wa tá bá ti wà live. I will do everything to make sure we are live. We are on 3 channels on YouTube. Koiki Media is not yet fully back, but it is coming back hopefully by end of this week. Okay, my audio is coming good. Mokiwa, so good morning. Mr. Adebayo Adeluba, good morning. Good morning on Facebook. Good morning on Twitter. You know what we're talking about? The jungle. The jungle that has affected you, that you still want to say, let's go have the election 2027, criminal Nigerians that doesn't understand anything from their nose. I'm still getting I'm sharing this to if you're not on Koiki Media channel, you are going to be missing a lot, because that is where you will
automatically pick up when we are live. My staff, they probably are sleeping, so I have to do it myself now because nobody knows I'm coming out live. I don't give time and date. I don't have that time. I come out. You see me, you see me. You don't see me, you don't see me. If you have my notification bell on, you will know when I come live. I am not the other media that say I'm coming out live today at exactly so time. No, I don't have that time. You will be live when I'm live. When you're live, you will have to watch it as a repeated program. That is the reason why you follow me on Twitter. We are live on Twitter. We are live on Instagram. So we cannot do more than that. So Koiki, that is not my problem. That is your problem. Can't help you with that. We're doing everything to make it easy, Kailigbowa. We make audios. We do videos. My staff comes out. I come out. So if you don't follow us, they don't follow our platform blogging. How can I be having 3 YouTube channels and you tell me you don't know that we are live? YouTube. I'm using the software on the YouTube while we are using the mobile phone on the Facebook and the other platform. Good morning, Mr. Lani 76. I love every one of you. We appreciate you. We don't take you for joke when you're out here watching and listening. Moki gbogbo ẹ̀yin ìyá mi, mo ti rí àwọn ìyá kan, àwọn máa ń go quiet, àwọn obìnrin like ó máa pariwo, but wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa. Underground àwọn ìyá yẹn ti máa ń ṣiṣẹ́, ẹ máa bá wa sọ fáwọn ìyá lọ́jà yẹn. Tẹ́ bá fẹ́ káyé yín dá, ká lé ìyá lọ́jà lórí burúkú ọmọ Tinubu, ìpínlẹ̀ tó máa gbà láàárọ̀ yìí. Ká lé wọn kúrò, ká ṣe. Mo dé Benin Republic. Wọ́n ní àwọn tó wà ní Mokie SK Boss Adewale. These are traders. I'm sure some of you saw the images. These are traders that sells like in the local market. Talon now built a very standard structure, like a complex. Imagine a local market now moved into a complex. It did not increase their rent. That can never happen in Nigeria. And you tell us to shut up. Hey, shut up. What do you mean we're going to break Nigeria? Am I talking to you? Are you a Yoruba man? What is my problem with you? Ṣé Yoruba ni wo? Àwọn Yoruba ni mo bá sọ̀rọ̀, mo bá Igbo sọ̀rọ̀. But mo mọ̀ pé àwọn Biafra, àwọn Simon Ekpa. Oh, it's coming back out. Because Nigerian government cannot defend the case with him. Nnamdi Kanu will be out. If they don't come out, Nigeria will be destroyed. If those two does not come out, they will destroy the whole structure of Nigeria. They are ready to fight with their last blood. Britain, look for Nigeria and the power, and the Soviet Union in 1967. This is not 1967. This is 2025. So you better look at me. You think the Biafra are joking. They will fight with every ammunition in their vein. Don't let them go. Emma Sokun Tinubu could divide Nigeria. Lori Buruku, bomb bastard. Mad people all over the place. Ofe Fitia Kobawa. Shema Kwete Ogumba ti bere. Oma le gbogbo wa náà. Imbole fe salo. We are telling you to tell this shit old Bola Tinubu to divide Nigeria now before it is too late. Olori Buruku are Ofe Fitia Kobawa. Awa ma wa joko ko Fitia Kobawa. Shiri gbogbo yin. Ni shorire. Efe ki Tinubu ko Fitia Kobawa. Link will if you saw lori comment wa Mr. Hassan Ishola. What kind of link is that? Ajala wo. Link will if you see no program te mi ṣe lọ́wọ́lọ́wọ́. Te bere bí a ke fi síbẹ̀. What kind of link is that? Ajala gbo si. Because I monitor, I have multiple screen. So link will later if you see by. Ondo State, March 12. Okay. Ọba mi lọ gbé fídíò kan wá ṣe gan kò ní bàjẹ́ fún yín. Wá share program wa. Abẹ́ ti bá mi share.
That is what Fulani is doing in our land. Mama sọ fún mi pé that is what Fulani is doing. Àti rojọ́jù àwa Yorùbá. Fulani mama pa yín, ẹ máa gbé wá sórí show, ẹ máa sọ fún ẹ̀pọ̀ pa yín. Ẹ pa wọ́n, ẹ má show body fún wa. Ẹ pa wọ́n kẹ́ sọ wọ́n di manure. Tí màálù wọn bá pa àwọn kò yín, ẹ pa wọ́n. A máa dé stage yẹn kù díẹ̀. Gbogbo àwọn ọlọ́pàá tó ń threaten nìyẹn olórí burúkú àwọn ọlọ́pàá. Ẹ ṣé gan ni Mr. Zan. I love every one of you. Má sún àsùnpara. This is not the time to sleep. They can call the rally any fucking time. And when they call the rally, don't come out. You protect your women, you protect the children, you will come out. I am also preparing. I'm just tidying up. I have to do what I have to do and return back quickly so that Malewa Baba Akintoye and Shoriri and Olefi Maderuba. Tell Tinubu to break the shit old country so that we can have peace. Because we see peace in Nigeria. Good morning, everybody. Share the program. Don't tell me I've given you too much clues. If by now, problem tèmi kọ́ nìyẹn. Ẹ lọ raṣọ tó dáa. Ẹ lọ dira dáadáa. Ẹ rán àwọn èèyàn lọ sórí òkè. Àwọn tó wà lórí òkè tó ń ṣàdúrà fún wa wà báyìí nísìn. A gbé lọ sórí òkè. Ẹ wà lórí òkè kẹ́ máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ rò pé àwọn ìyá tó ń ṣàdúrà yẹn rò pé stupid bí àwọn fada yín, àwọn jíò yín. Àwọn fada àti jíò yín tí tẹnu wọn tí wọ́n lè sọ òdodo mọ́. Irọ́ ti báyé wọn jẹ́. Ìyà ń jọmọ Yorùbá. When Jonathan was there, Baba Adeboye kò protest láti jọ ìnísìn. Àgbọn kankan mọ́. Even ẹ̀gbọ́n wa Wọlé Ṣóyínká, ó ní I will give us assessment about Tinubu. Till now, kò tí ì rí assessment fún wọn. They are all the same. Politicians, they are friends, they are cronies. By now, we should be hearing more from Wole Soyinka, Professor, to be telling us why Tinubu government is a failure. But he has refused to talk. I'm not saying he has collected a bribe. He's not going to collect bribe from Tinubu. But why is he not talking? Oh no, fucking country, shit old country, olórí burúkú country, bomb bastard country. Yen we want to keep. You're a mad person to say you are keeping Nigeria. Abe oni shorire. Torí tí bá bẹ́ẹ̀ bá shorire nínú Nigeria ni. Ìwọ ni wà níbi tí wọ́n wà. Ayé ẹ̀ máa better. Ṣé ń gbọ́ mi dáadáa lórí YouTube? Because I'm not used to attaching things to me, but people complaining that I won't gbọ́ mi. I am live on the MixLR. If it's cheaper for you to listen from there, please do so. Moki, Baba mi, brother mi, I want to Yaba Tech. I live in the quarters of Yaba Tech. Columbine mi Fonuke uncle me. He died. Yeah, he's died already. Yeah. I live in the quarter of Yaba Tech every time I'm on holiday from Abeokuta Grammar School. Auntie mi tí wọ́n gbé nínú ibẹ̀ náà pẹ̀lú ọkọ wọn. She was working in the First Bank. Big woman. Kò náwó dọ̀tí rí. I've never seen her giving us dirty money. Ọwọ́ wọn nìkan ló ti máa rí brand new currency back in the days. Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ìyá dáadáa. Ilẹ̀ ń jẹyàn. They all tried their best. But àwa la máa gbára wa sílẹ̀ nísìn. Ẹ̀rọ Ọbásanjọ́ wèrè. Ẹlẹ́ni cho. Ó tún tún sọ̀rọ̀ òfò. When he was there, kí ló ṣe? Good morning once again, and this is as we wake you up from your sleep that the Yoruba people, we are in danger and we must do whatever needs to be done now before it is too late to leave Nigeria and allow peace to reign forever. But if we all refuse, because some of you, your head like coconut head, some of you, ori yin be coconut. Now, we cannot break Nigeria.
Nigeria cannot be breaking. We are loving Nigeria. Idiot all over the place. You can see the picture. Those of you here, you'll not see anything because if you want to see, you have to go on the YouTube. The picture behind me is Tinubu and Lugard. The question is, are these two men evil? Or is one going to prove himself that I am not an evil man? I will divide Nigeria. Time will tell. Time will tell whether Tinubu will divide Nigeria and his name will be remembered for a very long time, or it will be part of those that still keep Lugard vision and mission about this country called Nigeria. Time will tell. Time will tell. But there's not much time because many lives have been lost under Tinubu administration. And Tinubu kept quiet. We don't know why. Is Tinubu also part of the evil running in the country known as Nigeria? What do we need to do now? We have to do everything to continue to plead, advise President Bola Tinubu to divide Nigeria. Okay, the voice is low. A little too low. But the late mo tún gbé sára yìí. Ẹ ṣú ọ̀pọ̀ olókè. Olókè. Must be said my voice is low. That is strange. Ṣé kìíní yóò ṣiṣẹ́ ni? O sure must be. Pẹ̀lú gbogbo ilé tí mo pọ̀n sára yìí. My God. See. Àwọn èèyàn náà ló dẹ̀ sọ pé àwọn ò gbọ́ wa a tún lọ ra ilé ìbáyìí nísìn. I'm expecting the wireless one to come in very soon. I'm not used to all these attachments. Then we let them know. On the voice me low. Must be all clear now. I'm expecting the wireless one to come in very soon. I'm not used to all these. Only me gbọ́, mo gbọ́ra mi. I'm a network Africa must be. Bí a kò yọ earpiece kúrò. Ó clear. Àwọn èèyàn náà wọ́n gbọ́ Mr. Kunle Hassan. Ẹni tó bá ń gbọ́ ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ jẹ́ bá mi, and I need to monitor my other platforms quickly as well. Ẹni tó bá wà lórí ẹ̀yin tẹ́ wà lórí Facebook ọ̀nì mo bá sọ àwọn tó wà lórí YouTube because I'm streaming from the software. Must be no one gbọ́ mi. Wọ́n bọ̀ ẹ jẹ́ ń lọ wo another channel kí n wo comment táwọn èèyàn fi síbẹ̀. Ẹ jẹ́ bá ń gbọ́ ó lè ṣe àbọ̀ tí mo bẹ̀rẹ̀ torí Ọlọ́run tí yóò ní bàjẹ́. Yeah, ó clear òun lélẹ́yìí. Ó clear must be. Bí àwọn òbí ọtí lọ ra dọ́nà àwọn ọmọ Igbo ní ta fake níbi tí wọ́n wà yẹn náà ní Africa country tó wà ní Ghana. Wọ́n bí bàbá wọn dákọ́ ta fake. Tó bá ta fake ẹ̀wọ̀n ló máa kú sí. But wọ́n lè ta fake ní Nigeria because they are used to selling fake products. Ara product 350,000 wọ́n dá 270,000 padà fún mi. That is Nigeria. Ìlú yẹn ló wá ní kémi relocate kí wọ́n á gbé. How do you want me to survive? It's okay. When I connected it to a very big speaker. Mo kí Aziz Shakiru èèyàn yìí. Ìbéèrè tí mò ń béèrè is just a very simple question. We are not fighting Tinubu. We love him so much. He's not my father. But father figure ó tó bí mi, ó lè bí mi lọ́mọ, but kò ń ṣe bàbá mi. Mo mọ bàbá mi ti kú. And I'm sure if my father was alive, he would have done everything possibly best for me to break away from Nigeria. He would have given gbogbo owó tí mo wá nísìn bàbá mi ni màmá kó fún mi. But ikú Bọ́lá jẹ́ lọ́sọ̀. Ilé tá à ń wá sórí social media. Mo kí gbogbo èèyàn tẹ́ ń fún wa lówó. Àwọn ìjókòó pé kówó kan wá látòrí sí Facebook, YouTube náà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ni mo fẹ́ kẹ́ sponsor wa. So that tẹ́ bá ṣe ń sponsor, tí bá ti lè dalẹ̀ kí ilẹ̀ yọ̀ mí kí máa lọ kíkú kó mú mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ rò pé mi fi Yorùbá nation ṣeré ni. Tí bá ti dalẹ̀
ìjọ tí bá ti dalẹ̀ báyìí ìjọ ẹni kíkú pa mí kí n máa lọ. I don't have any reason to be alive again. You think it's a joke. You think we're talking about Nigeria will break up. Everything possibly best from this Koiki Media to put it together, it will break. People think it's because when we say Nigeria will fight, they think it's only gone. My voice is one powerful bullet that will wake your stupid brain up from the bastard fucking shit old country. And I don't expect any children to be awake by this time. Idiot all over the place. Moki, Mr. King. Moki Intewani, Ilobu, àti Ifon. We are pleading again, Ejo, Edawo Jaduro. Our enemies are those that we need to fight and kill. You will kill your enemies. America killed their enemies. Right as I speak to you right now, America is bombing Houthis. They think that they are enemies. Who jẹ́ ship kó kọjá through Red Sea. America is they keep bombing Houthis, and the Houthis are still also attacking back. Ẹni máa kú pàdé ẹni máa pẹ́. Mi máa ń like irú àwọn ọjà bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ti wá peace. Why are the Houthis firing back? The Houthis are saying that Israel cannot continue to attack Palestinians, and they'll sit back. So when the fight between many indigenous people starts in Nigeria, many countries will support whichever one that they want. You'll be surprised. Ẹ wá surprised pé mo kí bàbá mi Waris Jinodo, Indian Ocean. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí nísìn. Imagine the whole of America, they've not been able to defeat the Houthis. Money, ìjà gbòòrò ń ṣe nítorí èèyàn kan máa sọ pé òun máa defeat guerrilla warfare. Imagine America power, gbogbo warship wọn wà lórí omi báyìí nísìn. Wọ́n ti defeat pé kí Houthis stop. Wọ́n bí ship náà dà. All the ships have to go through a long route from Africa instead of going through the Red Sea. Wọ́n bí bàbá wọn dà. You can be defeated. Shut up. DS, ta ló ń jẹ́ DSS. Tí sùúrùtù bá ṣẹlẹ̀, DSS máa sá kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá. Tí sùúrùtù bá ṣẹlẹ̀, ọlọ́pàá ò ní wọṣọ. Tí sùúrùtù bá ṣẹlẹ̀, sójà ò ní wọṣọ. A máa kó oògùn jáde, oògùn burúkú. Àwọn oògùn tá à tí lò láti jọ́. Àwọn oògùn táwọn bàbá ńlá wa ní táwọn ọmọ bá ṣe fẹ́ lò. A máa release gbogbo ẹ̀ ní ṣoríire. Oògùn burúkú. Nígbà tá a bá dẹ̀ ti jà tán, a ní kó dá gbogbo àwọn oògùn yẹn padà sínú ibi tó yẹ kó wà. A lọ máa jí gbogbo òṣàlẹ̀ Yorùbá pátá. A máa tọ́ epo sí gbogbo ẹ̀ wá dìde. Ẹ ní ṣoríire. Ẹ rò pé nǹkan kékeré ló ń bọ̀ ni. Bomb bastard. Gbogbo nǹkan ta ní nílẹ̀ Yorùbá la máa fi bá yín jà. A máa gbé àwọn wòlíì dìde. At least mo ní wòlíì bíi 3 nísìn tó wà lórí òkè tó ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ ní ṣoríire. Ẹ rò pé à ń ṣeré ni. A ní kẹ́ fún wa lówó kárí ìtọ́jú àwọn wòlíì. Wọn ò ní ìdówó tó pọ̀, wọn náà ń fẹ́ wó. Tó bá ti gbàwẹ̀ tán kó lè ra fruit kó jẹ. Màá gbé àfáà dìde, màá ní kó máa sa Quran lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ṣe ń sà. Ẹ rò pé jà kékeré là ń jà ni. We're fighting a spiritual warfare. We fight spiritual, we fight physical. Má lọ dira ikú pa ẹ́. Mo ń béèrè pé ṣé Tinubu ti di lugard? That's the question I'm asking this morning. Is President Tinubu now the evil lugard, or he will prove himself as Omoko? I am not here to defend him. Remi Tinubu has not visited Akure in Ondo State. Láti jọ́ tó ti ń pààyàn. Ó lè lọ because that is part of Intotimule. Moki Pavilion TV for the great work this guy is doing by visiting most of the prophetess. The Houthis are tribal family names activists and Arab Yemeni nationalists. Àwọn máa ń jà to the end ni. Let me clear that Houthi area first. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyàwó mi tó wà ní India. Ìyàwó mi tí kò mọ̀ pé mi ni mò ń fẹ́ òun. Àwa tá dẹ̀ ń fẹ́ pọ̀ níjọ́ tí mo lọ sí Beria. Cousin mi yẹn náà bá tún ní òun náà máa ń mo ní má bá mi jà sí woman yẹn o.
gbogbo nǹkan ni mo nífẹ̀ẹ́ tó bá bá mi jà sí máa bẹ̀ jà gidi ni o òun náà máa ń wo paliki ṣàmá cousin mi yẹn ló sọ fún mi pé Britain jí more than 66 Britain stole so much shit from India òun ló lọ lọ́nkàn yẹn Britain stole how much bí i $66 trillion ló pè no $45 trillion idiot all over the place ìwọ fi save Nigeria bàbá ò ní sórí ẹni tí bá ń sọ̀rọ̀ báyìí ẹ má bínú yíyan wa bó ṣe jẹ́ kí a fi bá àwọn ọmọ olórí burúkú tí wọ́n ní làákàyè mo kí Mr. Yinka Ogundele àwọn orúkọ ńláńlá nìyẹn àṣà àwọn orúkọ tó da làwọn bíi Ògún kankan bàtà wà school wa máa dẹ́rù bà wá. This is the Al Jazeera ẹ jẹ́ kí n fẹ́yìntì wà lórí YouTube kẹ́ lè má rí èmi ò ń sọ̀rọ̀ nígbà kó má mú fact dání o à ń sọ̀rọ̀ pé akọ̀ǹfẹ́nu sọ̀rọ̀ cousin mi yẹn níjọ́ tí a lọ fún burial ọ̀rẹ́ mọ́ sí mi ẹ ṣàrántí gbogbo yín náà ṣe alẹ́ ṣàrè kọ́lọ̀ bá mi fọ̀run kẹ́wọ̀n ìyá dáadáa ìyá kudus nígbà tí mo ní truck tó bá fẹ́ move ilé tó bá ti wá pè mí tí bá wá débẹ̀ tí bá ní mo fẹ́ owó ẹ̀mọ̀ ọ̀rẹ́ mọ́ sí mi mo ṣe máa fi gbowó lọ́wọ́ wọn wọ́n ní mo ṣe business mọ́ nìyẹn mo wá bá wọn ṣiṣẹ́ àwọn afẹ́mi lówó èmi wá ń reject ẹ̀ wọ́n ní mo ṣe bí ẹni kí n lọ páàkì truck yẹn kí ni purpose tí mo fi ń drive káàkiri very nice woman ìyá dáadáa òun ti lọ nísìn ti lọ ìyá kudus she loved me too much ẹ̀rọ pa àwọn lọ bí èmi ni ṣẹ̀rẹ́ ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ ṣáà ti rí you can see the background here how Britain tí mò ń gbé yìí ìlú tí mo wà yìí wọ́n náà jí $45 trillion lọ́wọ́ India ó wá ní kí India ṣàánú wọn kó má máa ṣépè fún wọn lójoojúmọ́ do you know what 45 ẹlòmíì ò tẹ̀ mọ́ tán pè ní 45 you see where politicians are stealing billions they are stealing millions then they react ọmọ Bọ́lájí Abdullah èèyàn yìí àwẹ̀ di mélòó bí a máa gba tàárọ̀ yìí tàná ni mo gbà torí babaláwo ni mo ṣe lánàá tó bá di jọ́ Saturday máa gba tàwọn Christian àwẹ̀ di mélòó lẹ́nì ẹ fìyà jẹ ìran kan do you see that ṣé ẹ náà ti rí ẹ ṣáà rí pé èmi kọ́ ni mo kọ article yẹn and this article is 2018 December 19 ẹ má bínú ìtawà níbí báyìí that I can show you because wọ́n ṣe máa tún máa gbé laptop and all that I haven't got the time àmọ́ ọ̀dẹ̀ fẹ́ kí pressure pọ̀ lórí and sometimes I'm testing this laptop ó lè gbé YouTube mẹ́ta kò yẹ pé kò lè gbé Facebook and this is not the ìyẹn la ṣe ní ẹ fún wa lówó ká ní many device ká lè máa fi ṣiṣẹ́ kí n máa fire àwọn back to back goals. Britain stole $45 trillion from India. Do you know what $45 trillion is? Tó bá ní jàgùdá ayé àtọ̀run Britain ni. And you don't live there. I live there with them. It's a great country, don't get me wrong. But they are criminals. The damage that they've done around the world. And we must put a foot stop to it. And how do we destroy their last empire? The way we will destroy that last empire is by taking down their last empire. Their last empire don't suck. Ọmọ tó bá mu kókó orí ọyàn, ọmọ pé tíyàn bá mọ ọyàn, àwọn kan máa ní kíyàn máa mọ ọyàn, orí ẹ má bínú ìyá wa. Tó bá mú òde fèfi sílẹ̀, a máa sọ́kẹ̀. Tó bá súyàwó ẹ ló máa gbẹ́nu ẹ kúrò níbẹ̀ pé wò bàbá ó ti tó jàre jẹ́ ń sùn. Britain is suck Indian. Wọ́n sọ́kẹ̀ pa. That's why the Indians will never wear anything English outfit. Tẹ́ bá rí wọn, they always wear their own outfit. They try not to do anything as English people. Àwa la fẹ́ di English. Olórí burúkú ẹni tó wà nínú òru ó ń wọ súùtù.
wọ́n ní púpọ̀ nínú yẹn lè lo AC mọ́. Àwọn family mi tó ní AC wọ́n ti disconnected. Wọ́n ní band A iná yẹn ń jó lọ ní. Everybody is not using AC anymore. What is, their currency is going down the drain. This is the last phase. Britain is struggling nísìnyí. Gbogbo jàǹbá tó ti ṣe ní gbogbo àgbáyé tó bá tọrọ àforíjì Ọlọ́run má jẹ́ káwọn kan kó go down. That is the first phase. Mo ń gbé padà lọ sọ́nà that phase, which is àwọn kan wọ́n pè wọ́n ní Houthis. Ẹni máa kú máa pàdé ẹni máa pálọ̀ wọn àtọ̀rọ̀ Amẹ́ríkà. Mo máa ń like bọ̀bọ̀ spokesman wọn yẹn. Mo máa sọ̀rọ̀ báyìí. Tọ́wọ́ Amẹ́ríkà bá gbé bọ̀bọ̀ yẹn àbí Israel wá pàdánù lẹ́sẹ̀kẹsẹ̀ ni. The world is a beautiful place that nobody has monopoly to anything anymore. America máa bá Houthi jà wọ́n rẹ̀ ti defeat wọn. Àwọn yẹn fẹ́ kú ni. Àwọn aráàlú yẹn àwọn yẹn fẹ́ kú. Tó bá bí America dá kó lọ ní ground kó lọ bá wọn jà ní ground. America lè lo power látòkè but kó lọ ní ground kó lọ jà ní ground. Wàá rò pé bí abáwọn ṣe jà ti Saddam Hussein ni. There are some countries that wants to die. Their citizens wants to sacrifice their life so that nobody bully them. I love those kind of countries. Their citizens. Àwọn tó ti mú ẹ̀mí wọn kó yí. We must have thousands and millions. Bí bàbá wa Prophet Tibetan ti sọ, we need 3 million Igboho right now as we are preparing and gearing up for the night vigil. I need 3 million Igboho across every part of Yoruba land. Igboho is not a criminal. Unfreeze his account and let him return back home. Tinubu, Bokonife. Omadeyemo Igboho is a freedom fighter, a philanthropist that the Fulani wants to destroy, and we will not sit back and allow such while we are still alive. It could be possible. Igboho has not done anything to deserve being in exile. Mukiyami Mutirimbe àwọn ìyá dáadáa. Bẹ́ẹ̀ tẹ comment máa ń rí àwọn pictures yìí àwọn ìyá lálùbáríkà àwọn ìyá yìí. Àwọn kan wà lọ́sítò nísìnyí tó ń ṣiṣẹ́ lọ. Àwọn kan wà nílẹ̀ Yorùbá náà. Wọ́n wà ní UCH. Wọ́n fi ṣiṣẹ́ wọ́n fi serve. Wọ́n fún wọn ní gloves. Wọ́n fún wọn ní equipment. Wọ́n fún wọn ní iná. Kò sómi ní hospital. How do you want them to operate? Ẹni tó bá lọ fún training as a nurse, tó lọ fún training as anything, they want to save lives. But Nigeria is not encouraging for them to work. Tó bá wá dé lóyìnbó, èmi àfẹ́ máa lo wá sọ fún pé no. Dispose that gloves. I'm wonder ní Nàìjíríà a máa ń tún fọ ni. Tá bá lo gloves tán a máa tún fọ ni. Ẹ̀yin náà ni mo rí. Mo fẹ́ yọ yín lẹ́nu ní ìyá mi dáadáa. Ìyá Stella Ṣòdẹ́yìndé. Mo ti rí picture yẹn tó rọra ṣó lókè ń bẹ̀ yẹn. Àwọn ìyá yìí. Àwọn abiyamọ tòótọ́. Tó bá jẹ́ pé Rẹ̀mí Tinubu jẹ́ abiyamọ tòótọ́ ni. Ó pààyàn l'Ákúrẹ́. Kò ń ṣe dandan ni kó lọ. Ó yẹ kó rán representative lọ ni. Ó yẹ kó gbé representative pé kó bá wọn lọ sí Àkúrẹ́ Ondo State. Pé kó lọ bá wọn kí wọn níbẹ̀ yẹn pé ẹ pẹ̀lẹ́ má bínú o. But they are not. And you wonder that ṣé Yorùbá làwọn ilé ṣá? Àti pé kí lè ṣẹ wa kí la ṣe fún wọn? There is war going on around the world. Ibi tó bá mọ̀ dé ni. Ogun lọ káàkiri. Mo kí Mr. Ọládìméjì Ọbágunlò. Ẹ káàárọ̀ sà. Aago 6 ti lù nílẹ̀ Yorùbá. Aago 5 lọ́dọ̀ tiwa. So I have about less than an hour, quarter past. 1 hour, 50 minutes. Adams Olamilekan, the price we have to pay now as Yoruba is courage, risk, boldness,
And it is time to risk everything to go out of our way. We got to risk everything. You think I'm not taking a risk? You got to take a risk as well. Ọba lọ́la ni Àkàlàmàgbò TV. Àwọn tó máa jọba lọ́la, àwọn ọba gidi. Kò ń ṣe àwọn ọba ṣáínṣáín. Kọba gbé góòlù sọ́rùn kó máa ṣe kẹ̀kẹ́. Aráàlú gbogbo wọn ń jìyàwó ọ̀rọ̀ mímu ọ̀rí kàkà. Ọba wa gbé góòlù sọ́rùn, wọ́n á máa rìn báyìí. Ìyá fi yẹn sílẹ̀, oníbàjẹ́ fún ìyàwó àtọmọ ń kọ́ ń bẹ̀ jàre. Tẹ bá ń sùn, máa jí yín, kò sẹ́ni tó máa sùn tẹ́mi bá ti jí. Mo fi gbé lọ́dọ̀ àwọn Houthis ká tó lọ sọ́dọ̀ ìyá wa prophetess tí mo gbọ́ fídíò wọn lọ́dọ̀. Mo wá bí tíyàwó mi ti sọ̀rọ̀ yẹn ni mo ṣe wá lọ́wọ́. Tí bá ti gé débẹ̀, máa release fídíò yẹn. The Houthis, America ó ti bọ́ǹbù wọn títí. Nothing seems to work. Àwọn ará Turkey protest burúkú báyìí. Wọ́n ní tó bá wọn Erdogan kó pa gbogbo àwọn dànù. Àwọn òtọ́ tèmi máa ń like nìyẹn. Bí protest, bí lockdown. Mo fẹ́ bọ́ àwọn ọba yẹn ni. Nígbà tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn, tí bá lọ sọ nísìn, ibẹ̀ làwọn blogger máa blog. So sometimes I always caution when it comes to that. Mo fẹ́ gbá sí fún bí ṣe sọ̀rọ̀ yẹn tó lẹ́ǹkan ni mo gbé padà wọnú ilé ni. Tá bá jáde fún night vigil, kọ́lọ́pàá pa wá, gbogbo ẹ̀yin ọba yẹn ń bọ̀, ilé yín là ń bọ̀ wá sùn. Ilé yín, ẹ wà ń lé ẹ̀sìn lé, as palace yín là ń bọ̀, a máa kó wá palace yín ni, à ń bọ̀ sí bọ́sẹ̀ èrò máa pọ̀. Ṣáwọn kan kó sí palace yín, àpapà sì wà níta, ẹni máa kó. Gbogbo oògùn la máa kó bọ́tà ẹ̀ ní ṣoríire, a máa test oògùn lára anybody nínú yín ni. Ẹ̀yin sójà burúkú tán náà fẹ́ kó wá yẹn. Torí wọ́n ní kó sójà ọmọ Yorùbá wá kó wá pa wá. Torí ọmọ Yorùbá náà ń jìyà. Bọ̀ wọ́n máa lọ kó àwọn sójà gòdògòdò lórí burúkú. Láàpọ̀ àwọn Houthis náà àti débẹ̀ níbo làwọn Houthis yẹn wà. Àná náà ni mo gbọ́ news yẹn. Mo kẹ́yìn yẹn wà. Ní ṣe lásán. The history of Yoruba people will leave Nigeria. Ẹlòmíà máa wọ́n dàgbé. Ṣé gbogbo táwọn ọmọ yìí sọ yìí ṣó máa possible? Mo ti rí ibi tí mò ń wá. America ti bọ́ǹbù wọn títí. You know what it means for America to be bombing a particular country? Wọ́n dẹ̀ ṣe ń takú sẹ́ pé until Israel stop their atrocity against the Palestinian people, no ship will pass through the Red Sea. Àwọn máa bọ́ǹbù ẹ̀ ni. Ọlọ́run ọba o. Èmi máa ń like àwọn ìjà báyìí. Mo fẹ́ sẹ́tẹ̀ dáadáa fún yín ni o. Mo ti fẹ́ débẹ̀. These are the kind of fight that you fight and fight and fight until you defeat your enemies. Ṣé Houthis ni enemies? You can't say. Àwọn náà ń jà on behalf of àwọn kan ni pé ẹ oppress wọn. Ìyẹn ló ṣe ní dáadáa ò lè jà. But àbúrò ẹ̀ máa jáde, òun lọ̀rọ̀ àwọn Houthis yẹn. Ẹ ń pa àwọn Palestinian, ẹ ń destroy gbogbo ayé wọn. Ẹ wá ní ẹ fi máa gbé ọkọ̀ kọjá gba Red Sea níbi tí ó súnmọ́ lé àwọn bọ́ǹbù làwọn máa jù síbẹ̀. And that's exactly what is happening right now. Wọ́n ní 500 ship ló máa ń gbàbẹ̀ kọjá tẹ́lẹ̀. Ó ti reduce 144. Gbogbo àwọn tó kù lọ gba long route. Ó ń cost wọn ní extra 10 days. Ìwọ wá nìkan ní wọ́n labroad. Ó máa wọ́n labroad. Because ọjà tó yẹ kó dé bíbáyìí ní kíákíá kò lè dé bíbáyìí mọ́ ní kíákíá. Because ó ń lọ through long route. Wọ́n ló lọ gba Africa instead of the Red Sea. So all this is just to say that if the government of Nigeria is not listening to the indigenous people, and the indigenous people rise up, Trump bombs Houthis. Will the Red Sea shipping resume? Will the tó bá tí Tinubu bá pa wá kò ní sí Nàìjíríà mọ́ náà nìyẹn. So why do we need to kill each other? Ìyẹn la ṣe ń sọ pé let's divide this
contraction of Lugard, Britain. Tinubu, you can do it, but it's entirely up to him to do it or not. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ àwọn autism, mo ti rí line ibi tí mo fi lò gangan. Please share my program and invite others to do so. My name is Olami Koiki, and I say good morning. Check Chef Lek, is it Chef Fek? And well done, my brother Koiki. May Allah continue to protect you. Benny, inshallah. Wa kudratillah. Ẹlòmíì máa ń béèrè lọ́wọ́ mi pé ṣé Muslim ni mí ni? Gbogbo ẹlẹ́mí ń ṣe. Tẹ́lẹ̀ lọ máa ń gbé wa ní gógó. O gbọ́dọ̀ ní gbogbo ẹ̀ lọ́wọ́. Má lọ dira. Èmi gan dira gidi. Ọmọ Yorùbá ni mí, èmi gbọ́n lè máa sọ wẹ̀ fẹ́yìn ni. Èmi náà ń dira. Ìwọ má lọ dira. Jọra wa ta máa bọ́ sójú ogun, a gbọ́dọ̀ dira. A lọ máa consult babaláwo. Wá dẹ̀ pé pastor ló fi máa consult ni kó máa consult wọn. Now, ẹ̀yin èèyàn wa jẹ́ ká sáré play bó ṣe ń lọ ní Red Sea. Mo kẹ́yìn tàbí John. Bá dẹ̀ lọ mo tí ní sólú ẹ̀ máa tọ̀ throughout the whole day. Bọ́dà pé màá láti lọ ṣe tí. Ẹ jẹ́ ká sáré play video yìí, máa mute mic mi. Ni wọ́n lọ pull out padà tó fi fún mi ní 2 weeks suspension. So ó dẹ̀ dàbí ṣe ní backup yẹn. Now ẹ jẹ́ ká sáré gbọ́ àwọn Houthis. In Ukraine, President Trump is pursuing talks, but in West Asia, it's the opposite. He is using the military option. The US began bombing Yemen on March 15th. Their target, the Iran-backed Houthi rebels, and the attack has been relentless. Pentagon officials say they have been bombing every day and every night. What it means to be bombing one country every day, every night. And yet that country is still saying, Nigba. Morirueri. Sherry, there's nothing better. There's nothing. No, that's not what I want to say. There's nothing. My favorite phrase. The best thing in life is to get peace for everything. Peace is the solution to all problems in the world. Kawa peace. Our family mi wà nísìn ìjà tó ń bára wọn jà òun ló lọ lọ́hùn wọ́n ti para wọn tán but tó bá fi peace sí tó fi ìfẹ́ sí family ẹ̀ ó máa flourish, they will be strong. Àdúgbò mi báyìí ó lè jẹ́ one small thing but tó bá fi peace sí tó fi ìfẹ́ sí àdúgbò yẹn máa ní peace. À ń bá àwọn neighbor mi gbé nínú òyìnbó bíbá tí ó bá ṣe sùúrù pẹ̀lú wọn ẹ máa jà lójoojúmọ́ ni. I'm sure everybody knows what I'm talking about. But kíyàn kan máa sọ pé kò sí nǹkan tẹ́ máa ṣe, DSS wà ń bẹ̀, police wà ń bẹ̀, sójà wà ń bẹ̀. Ọ̀dẹ̀ torí pé wọ́n mọ bí nǹkan ṣe ń lọ níta ìyẹn lèmi ṣe máa ń mú wá bá yín. I try to link Yoruba nation with the reality of what is happening outside the world. Because some of you think that the police, the soldier, the military.
America is bombing a country every night. Country yẹn dẹ̀ ní wọ́n bí ship dá sẹ́ kó gba bẹ̀ yẹn kọjá. Do you know what that means? First, what is playing out is America is giving guarantee because America won't lose out lójoojúmọ́. America goods are moving 10 days extra and it's costing the shipping line kọjá yẹn tó dé America. So America power. Do you know what American power is? Wọ́n fẹ́ create a fighter jet ẹyọ kan. Kódà wọ́n ní fighter jet yẹn wọ́n ti ṣe prototype ẹ̀ kò ní dá fún technology. Ó ti operate for 5 years. Wọ́n wá fẹ́ ṣe ní mass production nísìn fún America to start with. It's called the F-47. Ṣé àmọ́ pé Donald Trump ní the 47th president. Ó fẹ́ make sure pé wọ́n dẹ̀ ló máa make sure pé ó ṣe kó tó lọ because till the next president bá dé wọ́n lè gbẹ́sẹ̀ lé wọ́n ní jẹ́ kó ṣe. Ó máa cost America ní $300 million fẹ́yọ kan. Èmi jókòó bí wàá nísìnyí a máa sọ pé Yorùbá nation ẹni ká dáwó sí YSDM èèyàn kan náà àwọn ò dáwó mọ́ a lè fi gba country a lè tí ní access sí resources wa kí lẹ máa fi ṣe Yorùbá nation yẹn? Ìbéèrè ni o. America tó fẹ́ ná $300 million fún plane ẹyọ kan fighter jet ẹyọ kan ẹrù kan ṣeré ni. China ti ní méjì wọ́n ní F-15 wọ́n ní F-37 but ẹ jẹ́ ká ṣì stick sọ̀rọ̀ àwọn Houthis. What America is trying to tell the Houthis is that look, àwa ní the big man, àwa ní super power now. Mélòó lẹ́yìn a lè pa yín rẹ́ àwọn ní ó dá ẹ wá pa wá rẹ́ but ship ò ní gbabi tẹ́ ní kọ́ gbà yẹn o. America then guarantee àwọn shipping line pé now that we are dealing with them ẹ̀yin ẹ gbàbẹ̀ àwọn shipping line tó jẹ́ the major shipping line wọ́n pa àwọn kan ní Maersk and mo rántí orúkọ the other one. Àwọn yẹn sọ fún America pé kò sí tó jọ. No way pé kò sí tó jọ. We are not going through that we are not going to take the risk kí ship lọ síbẹ̀ kọ́yìn bọ́ǹbù kó lọ ba ship gbogbo ọjà tó wà ń bẹ̀ ọjà tó wọ́ ti billions of dollars. No. Ọjà tó yẹ pé mọ́tò ń bọ̀ nínú ẹ̀ wọ́n ń gbé battery bọ̀ oríṣiríṣi airpod toys oúnjẹ. Do you know how many things that all this ship brings from every country tó ti move ẹ̀ káàkiri? Kò sí tó move wá láti Nàìjíríà torí ìlú òfò ní Nàìjíríà. Epo nìkan ló ń gbé jáde ní Nàìjíríà. Àwọn olè general yín àwọn criminal Tinubu tó lọ dá refinery sílẹ̀ ní Malta tí à ń jẹ́ yìí tẹ́ níṣẹ́ ṣe kò ń ṣe irú country yẹn là ń sọ. À ń sọ àwọn ìlú gidi tó ń bá ṣòwò India àwọn China Brazil ló ń supply steel lọ sí America the highest steel gbogbo yìí táwa ní àárín kankan fi ṣe. So what I'm trying to bring out from here is that there's a superpower using its power to suppress a smaller country. But that smaller country is still making impact that is affecting the global world. Because kò ń ṣe America nìkan làwọn ship yẹn lọ. Because ó dàbí how do I want to explain it to somebody tó wà nílé because ẹ̀yin tẹ́ wà nílé gangan lẹ ní láti get ọ̀rọ̀ yìí. Mo really mọ too much in terms of road network ilẹ̀ Yoruba because I didn't live in Nigeria for a very long time. But ẹ kò imagine pé the easiest route láti débi tó easy than kó wá lọ gba long journey whatever that means in a layman fẹ́yìn èèyàn fi lọ Ṣòdì o dẹ̀ lè gba ibi tó yẹ pé ebi by easy láti gbà o wà lè gba bẹ́ẹ̀ because àwọn ọmọ MC Olúọmọ ti block títì wọ́n jẹ́ kẹ́ kọjá tó bá bí gbogbo yín dákẹ́ jáde kẹ́ block títì tàbá jáde ikú pa anybody ẹ wá lọ ń gba long route jọra àwọn ọmọ agbèrò wọ́n ti block títì. So this is going on while you are sleeping. Ẹ ní kò sí ìjà ń lọ lágbàáyé lójoojúmọ́ ibi tí wọ́n bá mọ̀ ni ti Nàìjíríà náà kí tó bá wọn Tinubu kó jẹ́ káwọn ìjọ
Biafra Odùduwà àtàwùsá kó dá wà lálẹ́ sí lọ́rùn wàá máa rìpọ́tẹ̀ nínú news ní gbogbo àgbáyé ni ọlọ́mọ ẹ̀ kó ṣẹ̀wọ̀n gbẹ̀yìn àgbàlagbà ń ṣẹ̀wọ̀n bóun Tinubu kó pé 80 years old ó máa ṣẹ̀wọ̀n tó bá careful pọ̀ lọ́rọ̀ tó ń lọ yìí kó jẹ́ kógun lọ bẹ́lẹ̀ sí Nàìjíríà ó máa ṣẹ̀wọ̀n. Let's go back to the video. One such attack took place on Sunday. The US military has published videos of this operation. They show fighter jets taking off from the Red Sea. Over in Yemen, there was extensive damage. Buildings in the capital Sana'a were struck. At least one person was killed. Take a look. This is the 10th day of the operation. Ó di ọjọ́ kẹwàá tó ti ń àtàkì ibẹ̀ yẹn. The 10th day 1 2 3 4 5 6 7 that means pé those Houthis are determined to die but no ẹ wá peace sí ìjà tó ń lọ ní Palestinian káwa náà lè fààyè sílẹ̀ fún àwọn ship tó fi kọjá ládùúgbò wa. Think about it. Tí Tinubu bá rò pé òun gbọ́n àwọn ọmọ ìjọ ń bínú nísìn wọ́n ti ń blow pipeline the same pipeline tó ń blow tí Yar'Adua bẹ̀ wọ́n kó dáa kí lẹ fẹ́ what do you want so that we can have peace àwa need epo yìí ẹ má blow pipeline ẹ marginalize wa ẹ ń fowó epo Nàìjíríà ẹ ń fi ń gbádùn àwọn ò gbádùn ó dà kí lẹ fẹ́ ṣe ká fún yín amnesty ẹ̀yin má gbé nínú igbó mọ́ ẹ̀yin náà wá dolówó ẹ má gbé níta ẹ̀yin náà má jẹ tọ̀ìtọ̀ì kájọ máa pín Tòǹpólò gba tiẹ̀ olúkálukú wọn gba tiẹ̀. Do you know how much Tòǹpólò is making in Nigeria? Àwa sọ fún Tòǹpólò kó wá break in Nigeria kájọ break in Nigeria ó ní wọn ò ní kò sí tó kàn án pẹ̀lú yẹn. Ẹ lè bá Tòǹpólò sọ pé kí Nigeria break kó dá yín lóhùn. Do you know how much he is worth? Tẹ bá dẹ̀ rí bọ̀bọ̀ náà báyìí. Yar'Adua gave them amnesty. Yar'Adua brought a bit of peace and sanity. Baba tọ̀ìtọ̀ì ó tún lọ tọwọ́ bọ ìró ọ̀ká ó ti fa wèrè ní oyè yín ká má disrespect àwọn ìyá wa. So you think ẹ̀ ń rò pé àwa Yorùbá nation la fi dá problem sílẹ̀ problem wà nù Nàìjíríà tó jẹ́ pé ó ń kúkú lọ́wọ́ ni wọ́n fi gbé kúrò lórí iná wọ́n wá wò pé ṣé ká faṣọ mu àbí ká má faṣọ mu. So what is playing out between the Houthis and America can play out in Nigeria at any fucking time. And it will be difficult for anybody to control it. Let's find peace to divide this shit old jungle. And so pé no. Ẹ̀yin tẹ́ need no. Tẹ́ ẹ kẹ́ máa sọ fún àwọn politicians. Ṣé àwọn politicians yẹn? Àwọn èèyàn tẹ́ ní kọ́ ni àwọn èèyàn kékeré làwọn yẹn. Because tó bá di gbàsgbòs nísìn politician máa wá bó ṣe fi sá lọ ni. But tó bá kó sójà dé àwọn tẹ́ fẹ́ bá jà ní ìjọ àwọn náà ní ìbọn tó máa fi jà. Tí ra wọ̀ ní ìbọn táwa máa fi jà. But àwa ní oògùn tá fẹ́ fi ná anybody. Bíbí bọ̀ fún àwọn èèyàn lóògùn ilẹ̀ Yorùbá ni. But àwọn ìjọ tẹ́ fẹ́ bá jà yẹn these are people that live in the creeks. I don't think some of you know what it means that live in the creeks. Àwọn náà ní ẹrù lọ́wọ́. Do we now need all that? Is that what we need now? Divide this country. Tinubu, ìran ẹni dùgádé ni. Divide the country so that we can move forward. Mo kàn tó fẹ́ fún yín a little bit more because I want to move swiftly to the next phase of the broadcast. Torí àsìkò. But what is the objective? What is the US hoping to achieve? What is the objective? Why do we want Yoruba nation so that we can have our own country? Moki Alade Shakiru. Tinubu bá náà wọ́n ní gbọ́, then he must prepare for the worst case scenario among all the indigenous people that are saying divide the country. The country is no longer visibly working.
Tinubu will be the last president lágbára àwọn tó láyé tó lọ́run inshallah lórúkọ Jésù Kristi. Tinubu will be the last president of the Federal Republic of that shitty country you call Nigeria. You go for. What is the objective? That the America continue to bomb a particular country for 10 days continuously and that country has not yet given up. Do you know what it means to fly all these fighter jets? Got drop a bomb. Àwọn èèyàn sọ pé no. Àwa náà ní demands. What is their demands? We have demand as well. Ijaw people have demands. Biafra have demands. Hausa have demands. Indigenous people in Nigeria all have demands. Why are we not coming on the round table and look at all these demands and so that everybody go their separate ways? Ẹ sọ pé kò sí nǹkan kan. Ẹ̀yin olóṣèlú ẹ̀ ní ṣoríire. Ẹ máa sá eré. Ẹlòmíì ò ní wọ pátá jáde. Ṣé bá rí nígbà tí ẹ̀rọ EndSARS a rí ọba gan tó yá dànù àbí àrà àwọn ọba tó yá dànù. À ń sọ fún yín ẹ má jẹ́ kí wàhálà yìí ṣẹlẹ̀. Nídìí wàhálà tí wà nù Nàìjíríà for 60 years ẹ jẹ́ kólúkàlùkù máa lọ. Ẹ̀yin olóṣèlú tẹ́ ń ṣe gbùlùgbùlùgbùlù tẹ́ lọ́rọ̀. Ẹ̀mí yóò lè gbé nǹkan tó máa dé ìpẹ́ láwọn ọmọ ìjọ pẹ̀lú Biafra pẹ̀lú Odùduwà àtàwùsá. Ẹ̀mí yóò lè gbé mò ń sọ fún yín gbogbo ẹ̀ tẹ́ ń ṣe House of Assembly. Ṣèbí bí tí yàn bá rí ibi jókòó sí ló máa ṣe House of Assembly. Ṣèbí tẹ́ bá rí ibi jókòó sí lè máa lọ máa ṣe ẹ̀ pé ẹ lọ sọ́fíìsì láàárọ̀. Why do we need all this? Let's divide the country. Ẹ̀yin lẹ́yìn jẹ́ òṣèlú fún wa nísìn. Ẹ̀yin lẹ́yìn ṣe government. Ẹ pull structure pé ní state tiwa o àwọn òṣè Nàìjíríà mọ̀. Ṣíkènè ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn bí àṣà brother mi ICN TV. Ó tó bá ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Máa ń like phrase yẹn mo kàn mọ́ sọ dáadáa ni. Tí wàhálà bá bẹ̀rẹ̀ ẹ̀yin fi pa àwọn olóṣèlú yẹn máa dúró. Ṣé wọ́n rò pé tí wàhálà bá bẹ̀rẹ̀ àwọn olóṣèlú yẹn máa dúró? Àwọn náà tó ń tán pera wọn. Let's go back. That was explained by President Trump earlier this month. He wants the Houthis to stop attacking ships. Remember, this was a big problem last year. The Houthis targeted more than 100 ships in the Red Sea. Their goal was to build pressure on Israel and the West. Their goal was to build pressure. Ṣẹ̀rá àwọn language kan wà that you need to understand that kind of language. Pressure. Tí nǹkan bá ti ń di pé kódà tí pressure bá ń build, mo kí Mr. Gbadamosi Smiler, you build the pressure. And as you are building the pressure, you want to get something out of it. But it's not going to come easy. We must build the pressure on the government to allow us to go. What are the pressure? I feel campaign, awareness. And we are now told that we should go and prepare for the night vigil, the rally, the mega rally, the Fajr rally, whatever you want to call it. The end time rally. To fi jáde pa tó ń ṣe rally kankan mọ́. Eléyìí ni the final. Tó bá máa di wàhálà, kó di wàhálà. Orí wọn ò pé nígbà tá à ń sọ fún wọn pé má jẹ́ kó di wàhálà, ǹjẹ́ wọ́n gbọ́. You build the pressure. You build the pressure. You build the pressure until it explodes. Wàhálà ò sí ní Rivers State. Tinubu ó lọ tọwọ́ bọ wàhálà. Ṣé problem tàwa nìyẹn? Ṣé kò ti fi tiẹ̀ kó bá wa? And let me say this to those of you that doesn't understand. Ìjà tó ń jà ní Rivers State ó lè fọ́ padà wá sí South West. Inú Nàìjíríà ni gbogbo àṣẹ wà. Rivers State ló ti ń jà, ibẹ̀ ni kó dúró sí. Orí ò pé. Ìwọ ló máa sọ fún wọn bí tó máa attack. Mo ń bèrè ni o. I pray it doesn't happen. But àwọn náà máa build the pressure síbi tó máa dùn government ni. In tó ń pè ní ìjà nìyẹn. In tó ń lọ ní Rivers State kò kàn lẹ Yorùbá. Orí ẹ̀ ò pé. Orí ẹ̀ kò pé rárá. Má pe Tinubu kò sọ fún pé ṣé orí ẹ̀ pé ṣó mọ tó ń ṣe. Ṣó mọ táwọn IRA ṣe fún Britain. Òun ló lọ náà kan yẹn. Lọ Google ẹ̀ kó lọ ka history wọn.
kò sí ètò kan àwọn ayáre pé ìwọ lọ rajà ní access accord tó bá ti gbé gàgàmọ̀ síbẹ̀ ó ṣe gbá ó nìyẹn tó bá kọlù ó kọlù nìyẹn àwo lọ. I don't think some of you understand what they call pressure. You build that pressure, until everything explode. And sọ fún Tinubu yìí dá wàhálà lẹ̀ káàkiri sínú Nàìjíríà. To make them stop the war in Gaza. The plan may not have worked, but it completely reshaped global shipping. Shipping firms stopped sailing through the Red Sea. Instead, they took the longer route. Ìyá mi Ìyábọ̀ Olúgbò ó tójọ́ mẹ́ta ọmọ mi yẹ kò ń ṣe pé iṣẹ́ abẹ travel ẹ bá ń kí àwọn ọmọ Mr. Adébáyọ̀ Ògúntádé mú kí yín. Ẹ wo route tó ń gbà tẹ́lẹ̀ ẹ wo route tó láti wá lọ gbà nísìn. It now cost shipping line 10 days. Ìrìn àjò tó ń rìn tó kíní kan lẹ́lẹ̀ ọ wá add 10 days mọ́. I hope this is just to clear your heart and mind. Fẹ́yìn ọ̀dẹ̀ tẹ́ ń sọ fún wa pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ lè ti nǹkan kan. Ṣé mi mo ní mo fẹ́ ṣe nǹkan ni? Nigerians ló náà fẹ́ ṣe nǹkan. Ẹ̀rí tó ti ń rant. Ẹ ṣáà ráwọn kan tó ń rant. Wọ́n táwọn bá rant tán máa bọ́ sí títì. Tó bá bọ́ sí títì kẹ́nu àwọn lẹ́gbà. Bí a kò ń ṣe right wọn ni. School wọ́n kàwé tán wọ́n ríṣẹ́. Ẹ fún wọn ní basic amenities. Welfare kò sí níbẹ̀. Ẹ̀yin wá ń gbádùn ayé. Ayé yín ò ní da fún bẹ́ẹ̀ ṣe ń sọ pé ń gbádùn ayé yín yẹn tẹ́ ń gbádùn yẹn kò ní àwọn ọmọ yín ò ní ṣoríire ẹ̀yin náà ò ní ṣoríire àwọn ìyàwó yín ò ní ṣoríire gbogbo yín ò ní ṣoríire bẹ́ẹ̀ ṣe jẹ́ kí àwọn indigenous people the indigenous people tó ní gbogbo nǹkan nínú Nàìjíríà ẹ jẹ́ kó gbádùn ẹ̀yin wọn náà fi gbádùn ayé yín ò ní da ẹnu ẹni gbogbo àjọ wà yìí. They sailed all the way around the African coast, and this adds around 10 days to the voyage. But companies wanted to be safe. President Trump is hoping to rewind these changes. He wants ships to sail through the Red Sea again. Let me quote his national security advisor. This is what he said. 75% of our US flag shipping now has to go around the southern coast of Africa rather than going through the Suez Canal. Did you hear that? 75% of the US flag shipping now has to go around the southern coast of Africa rather than going through the Suez Canal. Trump no fún any guarantee. No, we are not taking any guarantee. This is what we are saying to the government of Nigeria. Let's come into a roundtable discussion and divide this country from peace to reign. Nobody wants problem. Nobody wants wahala. My name is Olamiko Ike, your international media. We didn't have time to discuss this during the program yesterday. I thought I'd bring it to your forum again this morning. Some people would die for their freedom. The Houthis wants to die to support the Palestinian cause, regardless of which side you are. In your language, you know. Israel continue to kill, bomb. And when you have Hamas, Houthis in our the collateral damage is too much. So America now thinks that they can come out and use their military might to suppress them. Let's hear the last bit before we move out of that. I have to spend too much time on that. President Trump has decided to hit the Houthis and hit them hard, as opposed to the last administration where weeks and months would go by with these pinprick attacks. In other words, no half measures. Donald Trump means business. He wants to bring shipping companies back to the Red Sea. A, it will cut down voyage time, and B, it will reduce costs. That is the plan. But are shipping companies ready for this move? Well, none of the big ones are. Danish shipping giant Maersk is not returning to the Red Sea.
You think when Nigeria is unsettled, people will come there and do business. People will. The shipping line tell Trump that you are talking nonsense. You are talking no risk. The big guns are saying, no, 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 no. So let me take you out of there and take you to another end of the next one because of my time. Again, an article in 2018, as we've said earlier, how Britain stole $45 trillion from India. There's a story that is commonly told in Britain that the colonization of India, as horrible as it may have been, was not of any major economic benefit to Britain itself. If anything, the administration of India was a cost to Britain. So the fact that the empire was sustained for long, the story goes, was a gesture of Britain's benevolence. New research by a renowned economist, Usta Patnik, that just published by Columbia University Press, deals a crushing blow to this narrative. Any Britain ló support Nigeria. Àbólórí burúkú ni Britain náà ká fún ní blow kó gbẹnu kúrò ń bẹ̀ gbẹnu sí Mike olóṣì Britain. Wọ́n ní Britain wá sí Nigeria wọ́n jalè ọmọ àlè ta ló sọ fẹ́ pé wọ́n jalè bomb bastard. Gbóhùn gbẹgbẹgbẹ. Wọ́n ní ọ̀kan wá a renowned economics ó ti lọ ṣe research bíi ti bàbá Akintoye bàbá dáadáa. Bàbá yẹn ti bá wa ṣe research oríṣiríṣi ó ti jẹ́ ká mọ̀ pé olórí burúkú ní Britain ó lè ní wọ́n àti fún upper court pé upper court kò já gbogbo ìjọ̀gbọ́n ẹ̀ kúrò ọmọ àlè bastard. Ìwọ tó ayé ẹ̀ ti bàjẹ́ tí wọ́n wà nù Nàìjíríà ayé ẹ̀ bàjẹ́ pátápátá èmi sọ fún ẹ pé ayé ẹ̀ máa da tá a bá gba Yorùbá country ó ní ayé yẹn kó bàjẹ́ sí olóṣì. Ṣé ìwọ la máa dúró irú ìwọ la máa dúró dè wàá jẹ́ kó fi tiẹ̀ kó bá wa. Ẹ farabalẹ̀ kẹ́gbọ́. Idiot all over the place. Mo kí bàbá mi wà rí jìnnà dò. Wọ́n ní wọ́n ti wá lọ ṣe new research o. New research yìí nísìn ó wá crush blow to the narrative pé the Britain that colonized India was not of any major economic benefit to Britain. Imagine wọ́n náà colonize Nigeria but kò benefit àwọn olè. But a new research by the renowned economics kò ń ṣe àwọn renowned economics àwọn ti Nigeria ó lé o àwọn jẹgúrújẹrá mo kí Mr. Good Day Taiwo by the Columbia University Press deals a crushing blow to this narrative, drawing on a nearly 2 centuries of detailed data on tax and trade in ti Britain ń ṣe láyé wọn nìyẹn nígbà tó ń káàkiri gbẹ̀ṣọ́ níwò ní mọ̀. Trade tax kọ́ tax àwọn èèyàn owó yẹn wá kó wá sí Britain àwọn fi ń build economy tiwọn. Wọ́n ní for excuse me for 2 centuries of detailed data on tax and trade, Patnik calculated that Britain drained a total of nearly $45 trillion. $45 trillion from India during the period of 1765 up to 1938. Olórí burúkú ní Britain jàgùdà ayé àtọ̀run ni wọ́n. Àwa wá ní empire àwọn kan tó kù tó ń pè Nàìjíríà ká fọ́ sí wẹ́wẹ́ káyé ẹ̀ lè da. Ó wá ní ó fẹ́ jẹ́ káyé ẹ̀ da ó wá ń lọ sí ṣọ́ọ̀ṣì ló ń ṣàdúrà olórí burúkú ọmọ àlè. Bomb bastard ó ń lọ mọ́ṣáláṣí ó lọ ń fa tẹ̀sùbá ó jókòó sórí awọ ó ń fa tẹ̀sùbá fúnjọ́ mẹ́fà. Ìwọ tó yẹ kó wà ní factory kó máa bá wa ṣiṣẹ́ kó máa bá wa build aerospace the fighter jet táwa náà máa lò táwọn Fúlàní bá ń bọ̀ ká pa wọ́n mọ́nu gbó ká pa wọ́n mọ́bi tó wà ọ̀dẹ̀ ọmọ àlè. Má lọ dira ikú pa ẹ́ fún nǹkan tó ń bọ̀ ṣùgbọ́n $45 trillion ní Britain jà lọ́wọ́ àwọn ará India ó wá ní kí India máa kó nífẹ̀ẹ́ wọn. Mo ní bíbá ló ti máa kọ́gbọ́n orí ètò mi ọmọ àlè ó fi máa nù dé àwọn politician ìwọ ọmọ ọlọ́lá idiot all over the place. This is Koiki Media Live.
mo kí gbogbo èèyàn wa ẹ jẹ́ ká wá lọ gbọ́ ní tí ìyá wa yìí sọ. Bó o tẹ believe in revelation, bó o tẹ gbàgbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó yẹ kí brain sọ fún ẹ pé àwọn kan wà láyé yìí Ọlọ́run á máa fi gàgá nǹkan wọ̀n wọ́n. Tó bá lọ sọ́dọ̀ babaláwo á gbé gbogbo tó máa ń gbé sílẹ̀ yẹn á gbé yẹ̀wò, á sọ fún ẹ pé nǹkan báyìí o, nǹkan báyìí. Ọlọ́run fún àwọn kan bẹ́ẹ̀ náà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn wòlíì ńláńláńlá, àwọn àfáà gidi. Ẹja gbọ́n tí ìyá yìí sọ díẹ̀ nípa ìrìn àjò tó ń bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation àti gbogbo tó ń bọ̀ nínú Nàìjíríà. Ẹja tẹ̀síwájú torí àsìkò, torí aago 6 mo fẹ́ parí ètò yìí and I have only few minutes left. Ìtìjú tó ní agbára lórí ìjọba yẹn pé ó sàn kó gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu kó pín orílẹ̀-èdè yìí. Ẹ̀mí yẹn tó ń bá mi sọ̀rọ̀ wípé ṣé o mọ̀ pé kò ní sí ìdìbò ní 2027. Ẹ̀mí yẹn ti sọ fún màmá ẹ̀ pé kò ní sí ìdìbò, bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Èdùmàrè. Wọ́n ní kó pín Nàìjíríà. Ẹja padà sọ́dọ̀ yìí. Ó ní kò sí ìdìbò pé ṣùgbọ́n olórí orílẹ̀-èdè yìí ó sì ń tẹra mọ́ wípé ìdìbò máa wà ní 2027. Ó sọ fáwọn èèyàn pé kí wọ́n lọ fọkàn balẹ̀. Kò sí ìfọkànbalẹ̀ kankan tí wọ́n bá pín orílẹ̀-èdè o. Àfi tí wọ́n bá pín o. Torí pé ọ̀rọ̀. So ọmọ Yorùbá ẹ kú dédé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Ọ̀tá Yorùbá kí lọ lọ́tùtù àmọ́ gbà. Orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù Ọlọ́run ọba ìmọ́lẹ̀ àgbẹ̀yìnga olùgbà ọpẹ́ wa. Wòlíì wá gba ẹ̀yìn wa. Ká gbọ́ òtítọ́ kó títọ́ sọ wá dòmìnira ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Olúwa fi ìran kan hàn mí ní that was 21st of January ní òru. Mo gbóhùn yẹn láti ọ̀dọ̀ Ọlọ́run pé lọ sínú ayé lọ bá mi gba àwọn ọmọ Yorùbá jáde kúrò lọ́wọ́ ikú ìpakúpa tí wọ́n pa wọ́n. Ẹ jọ̀ọ́ kí ló dé tí bàbá Adébóyè kì í sọ̀rọ̀ báyìí? Ìbéèrè ni o, ẹ mọ̀ pé journalist là wa. Why tí bàbá Adébóyè àwọn kì í sọ̀rọ̀ bí àwọn ìyá ìṣe máa ń sọ̀rọ̀ àtàwọn bàbá ẹ̀, àwọn Prof Ṣẹ́gun, àwọn mo kí Mr David Rotimi, mo kí bàbá wa Adéyẹmí Ọláyẹmí. Kí ló dé tí bàbá Adébóyè àwọn ń sọ̀rọ̀ in this kind of line? Ìyá àdúrà tó máa ń wọ white tó máa ń káàkiri yẹn tó máa ń tọ́ ni màá lọ ń bá lọ́fíìsì àti ṣọ́ọ̀ṣì àti Ọbásanjọ́. Kí ló dé táwọn kì í sọ̀rọ̀ in this kind of way? Ó ṣe jẹ́ àwọn ìyá báyìí nìkan ló máa ń sọ̀rọ̀ báyìí. Lórí tí bàbá dé ṣé gàgà ilẹ̀ Yorùbá Ọlọ́run fi wọn bàbá Adébóyè ni àti ìyá àdúrà? I'm asking is a question. Bá wọn jà a kàn ń béèrè ni. Why is it that àwọn òun lè bá wa sọ àwọn ọ̀rọ̀ báyìí pé kí bàbá Adébóyè wà lórí pulpit níjọ́ Sunday àbí kó pe àwọn journalist pé Ọlọ́run sọ báyìí fáwọn nípa Yorùbá? Ṣé Ọlọ́run fi ìran Yorùbá kó fi wọn bàbá Adébóyè rárá ni? It's a question I'm asking. Because mo ń try láti figure out pé àṣírí kọ̀ọ̀kan Elédùmarè mo kí ẹ káàárọ̀. Why tí bàbá Adébóyè ò kí ń sọ̀rọ̀ bí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ báyìí nípa ilẹ̀ Yorùbá ni? Kò sí ìtọ́kọ̀ pẹ̀lú Nàìjíríà o. Kí bàbá Adébóyè sọ̀rọ̀ pé nǹkan báyìí
even Prophet Tibetan sọ̀rọ̀ nípa Yorùbá, Prophet Tibetan sọ̀rọ̀ nípa bàbá Akintoye, nípa Ìgbòho. Gbọ́ tí bàbá Adébóyè sọ̀rọ̀ nípa bàbá Akintoye àti Ìgbòho rí. Ká tẹ̀ sọ pé wọ́n lè sọ̀rọ̀ nípa Ìgbòho, ó tún lè sọ̀rọ̀ nípa bàbá Akintoye, ó dẹ̀ lè sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. Àwọn dẹ̀ ní ṣọ́ọ̀ṣì nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ láwọn ọmọ ìjọ. Something is not right. Kì í ṣe múgùn mọ́, because in tó bá lè máa mú ẹ̀mí Ọlọ́run connect àwọn ìyá ẹ̀, pẹ̀lú bá ṣe gbọ́ àwọn bàbá Adébóyè, Kúmóyè, àwọn ńláńlá bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí Ọlọ́run gbọ́dọ̀ máa connect àwọn náà pẹ̀lú ọ̀rọ̀. Bí Ọlọ́run wá gbọ́dọ̀ Yorùbá wá sọ́dọ̀ tí wọ́n o, ìyẹn lèmi ò wá lè sọ. Ẹ já padà sọ́dọ̀ ìyá ẹ̀. bí mo ṣe gbọ́ yẹn tán mo tají, mo ní kán lọ gba àwọn ọmọ Yorùbá kó lọ́wọ́ ikú ìpakúpa. Mo wá bẹ̀rẹ̀ sí í béèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní ta ni Olúwa rán láti ṣiṣẹ́ yìí? Olóhun rán Jésù wá sí ayé ni. Ẹ̀mí yẹn dẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé wíwá tí Jésù dẹ̀ wá sí ayé yẹn, gbogbo àwọn alágàbàgebè àti àwọn aláìsòótọ́ ló máa dà wọ́n pé ìmọ̀ wọn ò ní jò. Dẹ̀ ń gbogbo bíkíbi èyí tí ogun ti lè máa dìde láàrin àwọn ọmọ Yorùbá, àwọn tí ó bá fẹ́ Ọlọ́run, tí wọ́n sin Ọlọ́run tán nífẹ̀ẹ́ Ọlọ́run dénú, Olúwa ló máa gbà wọ́n là ní. Pé ṣùgbọ́n àwọn kan wà táwọn náà kẹ̀yìn sí Ọlọ́run. Ṣé mọ̀ wípé bí àwọn Kìrìsìtẹ́nì tán bá máa pe Ọlọ́run wá nílé orúkọ Jésù, bí àwọn Mùsùlùmí bá fẹ́ pe Ọlọ́run, wọ́n á pè wọ́n ní Allahu Akubaru, àbí o. Tí àwọn bàbá wa bá máa pè wọ́n ní Elédùwà, ṣẹ́rí àwọn èèyàn kan wà tẹ́ pé wọn àti ẹ̀ nìkan tán ń pè. This is what makes Yoruba people unique. Ṣe rí pé ìyá Yorùbá bias. Ṣé àwọn pé ó lè boycott area yẹn pé kí ló kàn wọ́n pẹ̀lú Mùsùlùmí? Because we are people that are in that particular area tọ́lọ́run dá, tí ó ti ń ṣe ẹ̀sìn àbáláyé kí Christian tó dé. Mo ní èmi rí igi, kò ń ṣe pé wọ́n sọ fún mi. Ìrìn àjò tí mo fi lọ sí Áfíríkà, igi kan wà ní Kweda, 600 years old. Wọ́n ní àwọn tó níbẹ̀ yẹn ní 13th century, àwọn lọ fún Catholic Church tí mò ń wò lọ́nkàn yẹn, àwọn lọ fún ní àyè pé kó build church síbẹ̀. Àwa wí tán agbẹ́jọ́ sọ́run yẹn kan sọ fún mi pé ejò tèmi gbé sọ́run yẹn, ṣé mi mọ tó mìn? Ṣé ẹ̀yin mọ tí Jésù mìn? Gbàgbà lọ. Ti jẹ́ káwọn òyìnbó kó wa lẹ́rú, ti da gbogbo nǹkan rú. Ẹ wo bí àìṣe sọ̀rọ̀ nísìn. Kò tako Muslim, kò ní kó wá ṣe ẹ̀sìn Kristẹni, kò fọ́ọ̀sẹ̀ pé kẹ wá ṣe kiri. In tó ń sọ ni pé wọ́n ní Ọlọ́run fi ìran wọn àwọn pé ibi tílẹ̀ Yorùbá wà kọ́ lẹ́ẹ̀kọ́ wà. Ṣé bàbá Adébóyè, Kúmóyè, ìyá àdúrà, gbogbo wọn yẹn, even Genesis, àwọn ìtì rí. Èèyàn mélòó ló lè bọ́ ní ṣọ́ọ̀ṣì wọn tó máa ń fún wọn lẹ́kọ̀ọ́ àtẹ̀fọ́? Èèyàn mélòó ni gbogbo wọn lè bọ́? We need a government to look after the citizen. We don't need the church to look after the citizen. I don't expect the church to be looking after the citizen. They will have a role to play in the society. Bọ̀kàn ṣe pé àwọn ni wọ́n máa jẹ́ spoon feed, a fẹ́ jẹun ni, a fẹ́ mumi ni, a máa lọ bá church lójoojúmọ́. No, it shouldn't be like that. The government structure must be there, and the government structure of Nigeria is not there. Láwọn èèyàn ṣe ń lọ gba ìgbàlà nínú church. Tó bá sick, wà á kọ́kọ́ lọ gba scan, wà á lọ ṣe scan, wà á wá mọ ibi tí pastor fi máa ṣàdúrà sí. Kò ń ṣe pé kò wá gbé gbogbo problem kọ́kọ́ lọ sí church, ìjọ ẹ̀ kọ́kọ́ lọ sí hospital kọ́ chẹ́kẹ̀. Èmi kò ń ṣe pé ó ní the church, èmi ebi ló ń pa ẹ́. Very, wọ́n ti wá kó bíìn wá nísìn, mo ti ń gbọ́ voice mọ́. Dignity job níṣẹ́ tó ń ṣe yẹn, àwọn tó wá kó ilẹ̀. Bó ṣe wà yẹn nísìn tó bá wọ́n bíbí iṣẹ́ wọn dá kọ́ máa sanwó fún wọn tó bá dijọ́ Friday, tó bá yẹ pé jọ Friday ló ń gbowó.
ó lè lọ fọ́lìdé kò mí pé toró ń kólẹ̀ àní Nàìjíríà kì í ṣiṣẹ́ torí àsìkò mi mo fẹ́ kọjá 6 o'clock ṣe jẹ́ kí n push mo fẹ́ jẹ́ ká gbọ́ díẹ̀ sí nípa tí àìsọ. wọn ò dẹ̀nà Ọlọ́run kankan wọn àmọ̀ pé Ọlọ́run gan wà tó pé wọ́n kàn wà nínú ayé náà ni Bíbélì dẹ̀ sọ fún wa wípé gbogbo orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tó bá kọ̀ láti sin Ọlọ́run ó lóun á run wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olúwa sì ń sọ ni wípé ọjọ́ alẹ́ la wà yìí ọjọ́ alẹ́ yìí náà dẹ̀ ní gbogbo ẹni tó bá fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ikú ìpakúpa ó máa sátọ̀ Ọlọ́run á dẹ̀ wà nídìí òtítọ́. Ṣùgbọ́n ẹni tó bá sì jókòó nídìí irọ́ tí wọ́n sọ wípé òkè Nàìjíríà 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 nígbà tó Olúwa sọ pé kò sí Nàìjíríà mọ́. Jẹ́ kí ìyá ìyá àti bàbá Adébóyè kọjọ ṣe debate tó bá possible ká gbé ìyá ìwá ká gbé bàbá Adébóyè wá ká gbé ìyá àdúrà wá kí gbogbo wọn jọ wá ṣe debate ká tẹ̀ gbọ́ lẹ́nu àwọn wòlíì yẹn kọ́ gbogbo wọn jọ àti bàbá Prof Ṣẹ́gun àti tìbẹ́tọ̀ kí gbogbo wọn jọ jókòó ká tẹ̀ mọ ẹni tó ń sọ títọ́ ni bí àwọn ilé ló ń parọ́ ni bí bàbá Adébóyè ló ń parọ́ ni ká tẹ̀ mọ ẹni tó ń parọ́ ni gbogbo yín. I want them to sit on the round table àwọn wòlíì àwọn àfáì àti babaláwo kí lè wá sọ pé ìtọ́lọ́run fi wọ̀n kí bàbá Adébóyè sọ pé Ọlọ́run fi wọ̀n wọn. Ìyà ń jẹ ilẹ̀ Yorùbá evidence point pé ìyà ń jẹ wá àwọn èèyàn wà ní Mauritius wọ̀ọ̀rì ní ìwé wọn bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí àwọn ará Libya ń sunkún alájà wa tí mo ló wà ní Saudi kò mú ṣingbá padà sí Nàìjíríà after 20 years àná ò ní ṣoríire ìwọ tó bá sọ pé ká keep Nàìjíríà bàbá ò ní ṣoríire 20 years nìyá yẹn ṣe ní Saudi Arabia ó ti padà dé báyìí kò mú one pound padà wá wọ́n tẹ ìròyìn fún mi pé nígbà tó fẹ́ àwọn sí prison tó fi deport wọn wálé wọn ní Mr. Baba Koiki ojú àwọn rí ṣége kò ṣe máa sọ she's back in Nigeria now wọn wà Nigeria bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí imagine 20 years lọ ṣe ní Saudi Arabia kò mú ṣe ń gbá padà ìyá yẹn ní tó bá ti lo aago bá ìṣòkòtò ló máa wọ̀ tó máa ju gèlè dànù àwọn yẹn dúró pé ó ní ṣòkòtò ló máa ó nínú tẹ̀ dùn pé òun tẹ̀ ti wálé báyìí ẹni bá mo náwọn èèyàn ẹni tó bá fẹ́ kú ni ó máa kú ẹni ṣoríire ẹ sá eré ẹ ṣe kí ni ẹ sá eré tẹ́ ẹ sáré kéèyàn lọ síbi kan fún 20 years kò mú kankan padà wálé ọkọ rèé gbogbo ẹ̀ tí gbogbo kan ti down ti upside down ìwọ kan wá náà wọ́n gbádùn àbí do you know what it means to go and live in one country for 20 years kò mú ṣe gbá wálé ẹ̀rín náà wò kò díẹ̀ ìwọ tó ń béèrè pé ìjọ́ wo ni má lọ máa múra sílẹ̀ kó máa béèrè pé ìjọ́ wo ni bí ẹjọ́ yẹn ló má tà nísìn ni àbí kó lọ máa múra sílẹ̀ ẹ jẹ́ agbó díẹ̀ sí nípa ọ̀rọ̀ tí yà ń sọ tó dáa ní 10 more minutes mo kí gbogbo èèyàn wa lórí ìjókòó Ọlọ́run bá wà pẹ̀lú yín wọ́n ní Mr. àwọn Pastor Adébóyè wọ́n ní Nigerian cake ló ń jẹ wọ́n ní sọ̀rọ̀ wọ́n ti fi Nigerian cake wọ́n ti fi sí wọn lẹ́nu òró sì bàjọ́ níbo nìyẹn wà nísìn short man devil olórí burúkú bomb bastard níbo ló wà mọ́ nísìn kò síbàjọ́ our best níbo ló wà nísìn Fúlàní ti fọ́gi mọ́ lórí àmọ́bi tó wà báyìí nísìn. ọ̀pọ̀ wọn náà ni wọ́n sátọ̀ Nàìjíríà lọ ọ̀pọ̀lọpọ̀ ogun dìde sí wọn wọ́n dẹ̀ ń pa wọn. pé Olúwa sọ wípé kí wọ́n kúrò nídìí irọ́ pé kò sí kan tó jẹ mọ́ Nàìjíríà mọ́ kí àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú nílùú Nàìjíríà kí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run torí pé bí ogun bá lọ síwájú títí ó tún padà bọ̀ wá àbọ̀ abálẹ́yìn ni o torí pé téèyàn bá kọ̀yìn sí Ọlọ́run ṣetán láti wá ṣe ìdájọ́ ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí so gbà tó Olúwa dẹ̀ sọ pé Jésù máa wá láti wá gbé wa ní ìjà ọkàn mi ti balẹ̀ ohun tó wá ń ṣẹlẹ̀ yìí ni mo wá sọ fọ́lọ́run pé Olúwa kí ló dé a tún gbógun níbí à ń gbógun lọ́hùn ó ní kò lè ṣaláì ṣẹlẹ̀ o ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá dìrọ̀ mọ́ Ọlọ́run ogun ò lè kó lọ bí yẹn ṣe kọjá lọ ó tó bí nǹkan bí
oṣù kan sígbà yẹn ẹ̀mí yẹn tún bá mi sọ̀rọ̀ wípé ṣé o mọ̀ pé kò ní sí ìdìbò ní 2027. ó ní kò sí ìdìbò pé ṣùgbọ́n olórí orílẹ̀-èdè yìí ó sì ń tẹra mọ́ wípé ìdìbò máa wà ní 2020. olórí burúkú lórí orílẹ̀-èdè yẹn olórí burúkú ni ọmọ àlè Yorùbá lòun ẹ̀rù ojú ẹ̀ tó fi dàbí ti Lugard ẹ̀yin tẹ́ ẹ̀ wà lórí bíbá ẹ̀yin ò lè rí ẹ gbọ́dọ̀ lọ sórí YouTube ẹ rí Tinubu àti Lugard ni mo gbé ojú wọn wá báyìí àwọn méjèèjì orí olórí èdè àbí kí lẹ pè ní sí àwọn kòrí ayé tiwa wá ti gbàbọ̀dé fọmọ Yorùbá ó ti tà wá fún ṣẹ́tànà ṣókótó olórí burúkú tó bá bí ọmọ Yorùbá kan dá nígbà tá a bá máa túnú àwẹ̀ kó sọ pé òun dúró kí ṣẹ́tànà ṣókótó kó sọ fún ẹ pé oṣù ti tán àwẹ̀ ti tán èpè ló máa gbà lẹ́nu àwa àìmọye àwọn Yorùbá tó da tó jẹ́ mùsùlùmí tọ́lọ̀ ń kẹ́ dáadáa kò ń ṣe bàbá ti bí yẹn ẹ ṣáà ti mọ bàbá tá à ń sọ yẹn wọ́n tẹ̀ ní bàbá yẹn ní òun máa ṣàṣàwà òun máa ṣe kinní kan sáwà mo gbọ́ bàbá Èkìtì lánàá mo tẹ̀ gbọ́ dáadáa ó ń kùn mí wọ́n ní chief man náà òun máa tàkà wa òun máa ṣe spiritual attack ẹ bá dán wò pẹ́rẹ́ gbogbo ọmọ Yorùbá lẹ́ ń bá jà jẹ́ èmi ní sọ pé mi lẹ́ ń bá jà tẹ bá dán any jack shit wò tẹ bá gbé orúkọ wa lọ sẹ́ni wẹ̀ ẹ̀sìn máa wá sójú títì báyìí ní gbàgàlà tí àwọn ọmọ Yorùbá lẹ́ ń bá jà torí ẹ jẹ́nu ọmọ Yorùbá ẹ̀dẹ̀ sí lọ bá Fúlàní ẹni máa attack àwa àwọn lè fẹ́ attack ẹ mú ẹsẹ̀ gbẹ̀ gbọ́dọ̀ náà dúró torí gbogbo àwọn nǹkan báyìí náà ni ẹ gbọ́dọ̀ àwa náà ní iná táwa náà ó yẹ yín ọmọ Yorùbá ní mí ṣé tó máa kó mi lómi ọbẹ̀ jẹ mọ́ níbi tá a dé ẹ̀ ní ṣoríire àwọn lè fẹ́ máa dẹ́rù bà máa wá tún dọ̀là máa tún pe babaláwo lọ́la máa tún pe bàbá tó wà lórí òkè lọ́la pé mo gbọ́ pé wọ́n ní ṣífù máa kó èkì fi ṣe ọ̀rọ̀ fi ṣífù máa mo tẹ̀mọ̀ pé bá máa dìrẹ́ mọ́mọ́ nísìn bàbá mi Prophet Ogundele àwọn máa pè mí tílẹ̀ máa fi mọ́ díẹ̀ ní sá máa pè mí yáyá àdúrà gbọ́ sókè ká ṣàdúrà fún ẹ ní ṣoríire gbogbo yín àwọn lè fi máa rán sí kinní kan àwọn lè fi attack àwọn lè fi máa dẹ́rùbà tẹ́ fi máa attack ẹ fi gbogbo yẹn sílẹ̀ wọ́n ní kẹ́ jáde kẹ́ wá clear ara yín ẹ lè fi attack àwa tá à ń pè yín síta àwọn lè fi attack ẹ tó bẹ́ẹ̀ èmi ni mo ń sọ̀rọ̀ Koiki ẹ tó bẹ́ẹ̀ ṣì fún màmí wo mo bá wí ọ tó bẹ́ẹ̀ ẹ má try ẹ o ẹ má try ẹ kò ń ṣe pé à ń dẹnu ẹ má try ẹ Ògún ni máa rán sí yín padà Ògún màmá send owó tó màmá bògún lójoojúmọ́ máa rán padà sí yín ìjà tá à ń jà spiritual fight ni èmi ò believe in anybody kankan pé yàn kan pé we trust anybody mo máa ń sọ o Ìgbòho bàbá Akintoye ìyàwó mi àwọn ìyàwó mi àti màmá mi tó bá rán anything sí mi máa sọ fún babaláwo máa rán ògùn sí yín lójoojúmọ́ ni máa send owó ògùn wọn máa rán sí yín lójoojúmọ́ ẹ̀ ní sórí àwọn lẹ́fẹ̀ẹ́ máa dẹ́rùbà apè yín síta akọ́ṣọ́ ni pé ẹ gbà wọ́ọ̀dù lọ́wọ́ Haúsá àbí Fúlàní ẹ sọ fún wa pé ẹ máa rán kan sí wa àwọn lẹ́fẹ̀ẹ́ rán kan sí ẹ take time o ẹ wá clear ara yín lásọ ẹ dẹ̀ ní láti lọ sí Kútọ́nù ọkùnrin lèmi náà dúró ẹ ní sórí àwọn lẹ́fẹ̀ẹ́ máa dẹ́rùbà idiot all over the place bomb bastard àwọn lẹ́fẹ̀ẹ́ máa dẹ́rùbà àwa ti mọ̀ púrò àwọn kan báyìí máa wáyé làwa náà gbọ́dọ̀ máa jàjẹ́ sára má lọ dira àwọn tó wò mí ikú pa ẹ́ ìwọ tó fẹ́ wà ní front ó gbọ́dọ̀ dira dáadáa kó sóre lámúre gidi torí lórí burúkú ni wọn kàn bá jà àwọn lẹ́fẹ̀ẹ́ máa dẹ́rùbà ẹgbẹ́ lọ́sẹ̀gbẹ́ járe ẹ wá clear ara yín ẹ gba picture Amadu Bello wá jẹ́ táwa bá nífẹ̀ẹ́ ni wọ́n wá yẹ pé picture yín lọ́tọ̀ ẹgbẹ́ síbẹ̀ ní sáà tẹ̀sán pé òkè ẹ gbé picture Amadu Bello ẹ̀yin gbé yẹn sínú ilé ẹ̀yin gbé picture Amadu Bello ẹ gbé sínú ilé yín
Amadu Bello picture ẹ gbé sínú yàrá yín ẹjọ́ ń bá sùn àbí ó ń yọ sí lójú oorun ni. Idiot all over the place. Mo fi kọjá 6 o'clock. So èmi kọ́ lẹ́yìn bá jà o. Ẹ má try anything o. Ẹ má try anything pẹ̀lú wa. So a máa jọ tá tán ni. Mo ní spiritual warfare làwọn ń jẹ́. Èmi ti mọ̀ yẹn láti 4 years. Àwa náà ti lọ dira dáadáa. Àwa náà ti dira. Torí gbogbo èèyàn lórí burúkú báyìí náà ni. Lélẹ̀ ẹ mọ etí dúpọ̀ ní tìrì náà ṣe ni. Idiot all over the place. 7 ó sọ fáwọn èèyàn pé kí wọ́n lọ fọkàn balẹ̀. Kò sí ìfọkànbalẹ̀ kankan tí wọ́n bá pín orílẹ̀-èdè o. Ẹgbọ́n tí àìsàn bá àtẹ gbàgbọ́ nínú miracle tí àyè náà ń rí. The question is to end the program. Let me come out. Ṣé ìfọkànbalẹ̀ wà Nàìjíríà? Ask yourself that. Ẹ má bí èmi. Ẹ̀yin ẹ lọ padà kẹ́ lọ review pé ṣé is there peace of mind nínú Nàìjíríà ìṣá? Ẹni tó wà lábroad fi lọ́lé. Àkọ́kọ́ lọ máa bẹ̀rù pé ha Nàìjíríà mo fi lọ lọ́njọ́ o. Ṣọ́ mi lọ ṣọ́ mi padà o. Àjẹ́ ń padà pàkó o. Do you know that people go to Nigeria and come back and they get sick? Oh, dẹ̀ ni mo reason tó ṣe ẹni tó sick tẹ́lẹ̀ akọ padà dé á sick ẹni tó wà ń lé nǹkan mẹ́kọ̀ oríṣiríṣi. Many things are happening in that jungle that you cannot understand because wọ́n fẹ́ jẹ́ kí nǹkan kó work. So mo kí gbogbo èèyàn wa. It's exactly 6 o'clock and the day is bright already. Mo kí Arole Oduduwa, mo kí Mr. Perry, mo kí gbogbo ẹ̀yin Dosumu, mo kí ẹ̀yin ti Lagos Island, mo kí Yemi Fatoke, mo kí gbogbo ẹ̀yin pátápátá tí ẹ darapọ̀ mọ́ wa. Amadele lérí o. Nobody. Ẹ sọ fún Jagaban. It's not about 2027. Nigeria is in a dire need to be divided. Let him not be deceived by criminals to surround it. Because criminals ni gbogbo àwọn tó surround Tinubu yẹn náà. Criminals olè jagoda barawo bansani. Let him divide this country so that we can have peace. Ṣẹ̀rẹ́ yìí tẹ́ ń ṣe movie kò ní sí peace tí gbogbo ẹ bá dàrú o. Kò ní sẹ́ni kankan tó máa wo movie yìí kankan mọ́ lórí YouTube o. Tí ìlú bá ní settle lèèyàn ṣe gbogbo nǹkan. À ń pe gbogbo yín nísìn ẹ̀ ń ṣe kankan yín àbí. Tí ìlú bá nísinmi ni gbogbo nǹkan máa wọ́kọ̀. Nàìjíríà ò nísinmi báyìí o. Gbàs-gbòs lójoojúmọ́. Gbàs-gbòs from the north to the south east to the middle belt. Gbàs-gbòs lójoojúmọ́. Gbàs-gbòs yẹn lè wọrí títí o. Sọ ẹ̀yin tẹ́ kẹ́ sọ̀rọ̀ tẹ́ dákẹ́ tẹ́ sọ̀rọ̀ àbí ẹnu ẹni gbogbo àjọ wa. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. My name is Olamide. Enjoy the rest of the day and that is the first broadcast of the day. Mo kí wa o. Ọlọ́ba wa pẹ̀lú bàbá wa Professor ADEBANJI Akintoye, the leader of the Yoruba self-determination, our father that is following exactly what Awolowo wants. Mo kí bàbá mo ti dárúkọ yín kọjá láàárọ̀ yìí. Bàbá mi John Ogundele. I told you. Mo yẹ mọ̀ kó ṣe dárúkọ wọn just few minutes ago. Ọlọ́ba wọn ní ṣífù máàmù náà máa ṣàṣì gbogbo àwa tí à ń pariwo ẹ̀ síta. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Orúkọ mi ni Ọláyẹmí Kóìkì. I gotta go now because ẹ mọ̀ school wà lẹ́nìí. So I have other things to do as well. Tọ́lọ́ba tún ní ká tún jọ pàdé. Àjọ pàdé o. Má gbàgbé ẹ fi gbogbo support yín wọn Koiki Media. Ẹ support wọn tí wọ́n ní ká support tó jẹ́ YSDM. Very, very important because that is the solution to most of the problem that we're encountering today. And on that note, have a good day ahead. Koiki Media, bringing the world closer to your doorstep. Ireo. She